years of abandonment. This was disclosed by the coordinating director, Ministry of Works and Transport, Engineer Olushola Jao, during a chat with newsmen in his office, as confirmed by the governor's spokesperson, Malam Olawale Rashid. The Osogbo-Ikirun Kwara State Boundary Road was awarded some years ago, but left uncompleted, causing hardship to residents and especially motorists who ply the road on a daily basis. Engineer Jao said the state governor magnanimously ordered the remobilization of the contractor back to site and commenced the work so as to ease the suffering of motorists who ply the road on a daily basis. The governor has specifically ordered the contractor to ensure a speedy progress of the project and see that it gets to an advanced stage within the next 2 months. Meanwhile, the contractor has resumed work in earnest, and Governor Adeleke is to visit the project site to inspect progress of work by next week. Worried over biting fuel scarcity in Osun State, Governor Ademola Adeleke has announced the composition of a special monitoring team to look into the deepening distribution and pricing challenges. According to a release by spokesperson to the governor, Malam Olawale Rashid, the special monitoring team headed by the Chief of Staff to the Governor, Honorable Kasim Akinleye, with members drawn from police, DSS, Army, IPMAN, NSC, TDU, among others, is to immediately commence the monitoring of distribution of petroleum motor spirit from point of delivery by the Nigerian National Petroleum Corporation to various discharge outlets. The governor further urged the monitoring team to liaise with the major marketers for collaboration with the independent marketers to ensure that products are circulated across the state. While expressing unhappiness about the hardship facing people of the state, Governor Adeleke assured that the state government will support federal government agencies and the private sector to address issues behind fuel scarcity in the state. The governor added that he cannot fold his arms while the people are facing hardships. The governor of Osun State, Senator Ademola Adeleke, has extolled the former governor of the state, Prince Olagunsoye Oyinlola, as a charismatic leader whose approach to service inspires dedication to the people. The governor gave this description in a congratulatory message to Prince Olagunsoye as he turned 72. Governor Adeleke, who described the Okuku-born blue blood as an outstanding administrator, noting that Prince Oyinlola's incredible imprints in public service are indelible and a source of his wide appeal with the people. The governor lauded Prince Oyinlola for his enduring impacts on the lives of the people in the military and as a politician, saying the former governor is a shining example. The Joint Labour Movement of Osun State has commended the state governor, Senator Ademola Adeleke, for his gesture in approving welfare packages for the workers and retirees in response to various interviews with the government. In a statement jointly signed by the state chairman of the Nigerian Labour Congress, Comrade Jacob Adekomi, state chairman of TUC, Comrade Adekola Adebowale, and the state chairman, JNC, Comrade Lasun Akindele, the Labour leaders described the governor's gesture as unprecedented. According to them, arrears, contributory pensions, half salary arrears, cashbacking of promotion exercises, and outstanding deductions will boost the morale of active public servants and renew hope of retired officers. The Labour movement pledged continued loyalty and support to the government for the kindness which will serve as a veritable drive for increased productivity of workers in the state. Osun State Resident Electoral Commissioner Dr. Mutiu Agboke has debunked a report making the rounds that politicians connived with the staff of the Independent National Electoral Commission to bypass the bimodal accreditation system during the last governorship election. Dr. Agboke, who stated this in a chat with newsmen, noted that the beavers was used on election day for voters' accreditation. It's an orchestrated mischief from people that want to get
cheap attention, unnecessary attention. There was no time I ever admitted. If I is even wrong choice of word, how could I have admitted something I was not part of? Admitted something that I was not a witness, even in the court. The important thing is that what we said about BVAS is that BVAS is going to be used for accreditation by Section 47(2) of Electoral Act. He, however, appealed to the general public to discredit such allegations put against him, adding that the electoral umpire will keep on sensitizing and educating the general public on the importance of the BVAS machine and their participation in the general elections. He further stated that the usefulness of the bimodal accreditation system to the electoral body is to ascertain the number of eligible voters on the day of elections. So the public should disregard it. I didn't say I admitted anything. I couldn't have admitted what I don't even know the details about. I was not here for the election. So somebody deliberately quoted, what we said out of context. And for us, we are not going to be deterred. We will continue our voter education. We will continue to educate Nigeria. We will continue to let Osun people know what are the possible infractions on election day. That is the position of INEC, Osun State. In order to prevent malaria and bring it to zero existence, Osun government, under the leadership of Senator Ademola Adeleke, is set to embark on distribution of insecticide-treated nets. This is just as the government, through the Ministry of Information and Civic Orientation, has, in collaboration with the Society for Family Health, Catholic Relief Services, Federal Ministry of Health, and the Osun State Ministry of Health, concluded arrangements to embark on campaign awareness to the good people of Osun. This was revealed during a courtesy visit by the stakeholders to the Ministry of Information. Welcoming the facilitators to Osun, the coordinating director, Ministry of Information and Civic Orientation, Mrs. Olubukola Aderibigbe, applauded the project organizers for the life-saving and humanitarian gestures towards Osun populace. She averred with delight that healthy living for her and sundry in the state is one of the objectives of Osun State government, adding that taking steps to erase and prevent malaria by providing the insecticide-treated nets to every household, irrespective of status, is commendable. Earlier, in their welcome remarks, the ITN State Officer, Dr. Olufemi Oroge, the Society for Family Health 2023 ITN Campaigner Manager, Dr. John Uchole, and the SFH Malnutrition Specialist, Mr. Daniel Brouillet, further emphasized that the 3 million nets will be distributed to Osun households through the use of door-to-door distribution method. That ends the state news on Osbc TV. Join us at 5 for the evening news. Good afternoon.
Ọ̀ṣun state kó lè dára nígbà tiwa. Káyé má bàjẹ́ nígbà tiwa. Kókun má wọ̀lú nígbà tiwa. Kí ọ̀wọ́n dọ̀pọ̀ lásìkò tiwa. Kí tálákà jẹun kóyó dẹ́mdẹ́m. Iwájú lọ̀pá ẹ̀bí tí ń ré sí. Oníṣẹ́ ọwọ́ kò ní àríṣe. Kí gbogbo oníṣòwò kẹrẹ́rẹ́ ọjà jẹ. Òṣìṣẹ́ ìjọba ẹ̀kọ́ ìṣiṣẹ́ o. Káboyún bí wẹ́rẹ́ kájọ̀dọ̀ lọ́mọ. Ìbùkún owó ìbùkún ọmọ o. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ní ìpínlẹ̀ àwa. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Káwọn sọ̀rọ̀ pọ̀ wọlé lára. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Káwọn sọ̀rọ̀ pọ̀ wọlé lára. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká ní ìṣọ̀kan. Kí Ọ̀ṣun kó lè gòkè àgbà. Ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa. Ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Ẹ gbé Ọ̀ṣun lárugẹ. Nílé Ifẹ̀ l'Óṣogbo. Nílé Ṣáà l'Ẹdẹ. L'Éjìgbò nílà Ọ̀ràngún. Ní Gbọ̀ngán ní Kírun. Ìtìlẹ̀ Tòkò kó parapọ̀. Ẹ jẹ́ ká gbé Ọ̀ṣun lárugẹ. Ọ̀ṣun kó dà. Káàsán ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adémọ́lá Adélékè ti ké sáwọn kọ̀ǹgílá tó ń ṣojú ọ̀nà Òṣogbo Ìkìrun wọ ààlà ìpínlẹ̀ Kwara láti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lẹ́yìn òṣọ́kà. Àtẹ̀jáde tí Malam Ọláwálé Rashidi tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ yìí fi síta ṣàlàyé pé alákòóso iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹnjìníà Olúṣọlá Àjàó ló sọ̀rọ̀ náà lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́fíìsì rẹ̀. Òpópónà tí wọ́n gbé fún agbaṣẹ́ṣe lọ́dún mélòó kan sẹ́yìn ló ti dà pátì tẹ́yì sì jẹ́ ìpèníjà fáwọn tó ń rin ọ̀nà náà. Gómìnà Adélékè rọ àwọn tó ń ṣiṣẹ́ náà láti jẹ́ kó yá kankan kó lè parí láàrin oṣù méjì. Wàyí ò pẹ̀lú báwọn kọ̀ǹgílá àwọn ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ náà padà, ìrètí wà pé gómìnà Adémọ́lá Adélékè yóò ṣàbẹ̀wò ságbègbè ọ̀hún lọ́sẹ̀ tó ń bọ̀. Látàrí bójú àwọn èèyàn ìpínlẹ̀ yìí ṣe rí pọ̀npọ̀nà yan nítorí ọ̀wọ́n gógó epo petrol, gómìnà ìpínlẹ̀ yìí sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè ti ṣèfilọ́lẹ̀ ìgbìmọ̀ àmúṣẹ́yá lórí ìpèníjà tó ń kojú títà àti iye tí wọ́n ń ta epo náà. Ikọ̀ ọ̀hún lábẹ́ ìdarí olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà Honorable Kazeem Akínlẹ̀yẹ láti rí àwọn ọmọ ẹgbẹ́ láti iléeṣẹ́ ọlọ́pàá, ológun, ikọ̀ DSS, òǹtajà epo, ẹgbẹ́ òṣìṣẹ́ àtàwọn ikọ̀ mìíràn. Àtẹ̀jáde tá agbẹnusọ fún gómìnà Malam Ọláwálé Rashidi fọwọ́ sí jẹ́ kó di mímọ̀ pé
lọ́gán nìkan náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìtọpinpin látọ̀dọ̀ àjọ NNPC títí dé ibùdó epo tí wọn yóò já epo náà sí nípìnlẹ̀ yìí. Gómìnà Adeleke rọ ikọ̀ náà láti fi kùnlùkùn pẹ̀lú àwọn òǹtajà epo kó lè kárí ilé kárí oko nípìnlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke tó fi àìdùnnú rẹ̀ hàn sí ìṣòro táwọn èèyàn ìpínlẹ̀ yìí ń kojú wọ́n ṣèlérí àti ṣe àtìlẹ́yìn tó yẹ fáwọn ikọ̀ gbogbo tọ́rọ̀ kàn láti sọ ìṣòro ọ̀hún dàfìsẹ́yìn tí egun fi ṣọ. Túnwẹ̀ gómìnà Adémọ́lá Adélékè ti ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ yìí nígbà kan rí ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá gẹ́gẹ́ bí adarí tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe ẹni tó ń fi ìgbésí ayé rẹ̀ tún tọmọnìkejì ṣe. Gómìnà Adélékè wòye ọ̀rọ̀ yìí láyàjọ́ ọjọ́ bíi ọdún 42 ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá. Ó ṣàpèjúwe ọmọọba ìlú Òkùkù ọ̀hún bí onímọ̀ nípa ètò àkóso tó pegedé fi gbọ̀rọ̀ jẹ́ka. Gómìnà Adélékè ní ẹni tó ṣe é wò kọ́ṣe gẹ́gẹ́ bí ológun àtolóṣèlú tó ti lapa rere nínú ayé àwọn ọmọnìyàn nípasẹ̀ ìṣèjọba tó dúró re ni ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbóṣùbà fún gómìnà Adémọ́lá Adélékè fún ìgbésẹ̀ akin tó gbé láti mú ìgbé ayé ìdẹ̀rùn báwọn òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípìnlẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tálága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun Comrade Jacob Adékòmí ti TUC Comrade Adékọ́lá Adébọ̀wálé àti JNC Comrade Lásùn Akíndélé tí wọ́n pawọ́pọ̀ fọwọ́ sí lọ́rọ̀ náà ti jẹyọ. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún ṣàpèjúwe ìgbésẹ̀ gómìnà bí èyí téèyàn gbóríyìn fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìgbésẹ̀ sísan àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó kópa nínú ètò pípọnmi sílẹ̀ dòǹgbẹ̀, sísan àjẹ́lẹ̀ ìlàjì owó oṣù àwọn òṣìṣẹ́, àjẹ́lẹ̀ owó ìgbéga lẹ́nu iṣẹ́ àwọn òṣìṣẹ́ àtowó tó jẹ́ tẹgbẹ́ alájẹsẹ́kù àwọn òṣìṣẹ́ àtàwọn owó míì jẹ́ ìrètí fáwọn tó ti fẹ̀yìntì tí ó sì tún jẹ́ káwọn tó wà lẹ́nu iṣẹ́ ọba ó jára mọ́ṣẹ́ wọn sí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun wá jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fúnjọba ìpínlẹ̀ yìí láti túbọ̀ rí dájú pé gbogbo ètò ìjọba ń lọ bó ti tọ́ àti bó ti yẹ. Alákòóso àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun Dr. Mutiwa Agbókè tí ní kò sóòótọ́ olókan nínú àhesọ ọ̀rọ̀ tó ń jà rìnrìnlẹ̀ pé àwọn òṣèlú kan lè dé àpòpọ̀ mọ́ àjọ INEC ìpínlẹ̀ yìí láti má ṣe ṣàmúlò ẹ̀rọ BVAS lásìkò ìdìbò gómìnà tó wáyé kọjá nípínlẹ̀ Ọ̀ṣun. Dr. Agbókè ní àjọ náà lo ẹ̀rọ BVAS lásìkò ìdìbò gómìnà ọ̀hún fàyẹ̀wò orúkọ àwọn olùdìbò nípínlẹ̀ yìí ẹ̀jẹ̀ àgbò. Gbogbo awuyewuye tó ń gbé káàkiri nínú ẹ̀rọ ayélujára pé rec Ọ̀ṣun sọ pé òun gbà pé lóòótọ́ ni overvoting wà torí pé BVAS táṣìírí wọn lórí ọ̀rọ̀ ìdìbò tó lọ. Ọ̀rọ̀ burúkú ni o, ọ̀rọ̀ tí ò tẹ ìfà ìròyìn ẹlẹ́jẹ̀ ni torí pé nǹkan tá a sọ yàtọ̀ sí nǹkan tó ń gbé káàkiri. Nǹkan tá a ń sọ ni wípé ẹ̀rọ tá a ń lò yìí iṣẹ́ báyìí ló máa ṣe, òfin báyìí ló gbé kalẹ̀. Lọ́jọ́ ìdìbò tí overvoting bá ṣẹlẹ̀ nǹkan báyìí lófin sọ, nǹkan tá a sọ nìyẹn. Ó wá rọ àwọn èèyàn láti má ṣe gba ọ̀rọ̀ náà gbọ́. Ó lájọ INEC kò ní dẹ́kun líla àwọn ará ìlú lóyè lórí pàtàkì ẹ̀rọ náà àtojúṣe wọn lásìkò ìdìbò. Ó fi kún pé pàtàkì ẹ̀rọ BVAS ní láti fìdí orúkọ àwọn tó forúkọ sílẹ̀ fótó ìdìbò múlẹ̀ ẹ̀jẹ̀ àgbò síwájú. Káwọn èèyàn wa kí wọ́n má gbarú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́ ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbèrú yẹn káàkiri wọ́n fẹ́ fi dẹ́rù bà wá ni, wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ ká má ṣàlàyé ni. Ká dẹ̀ ṣàlàyé ọ̀ràn èèyàn ló jẹ́ fún wa nínú iṣẹ́ yìí torí pé ìṣàlàyé ló máa jẹ́ kára ìpínlẹ̀ Ọ̀ṣun mọ nǹkan tá à ń sọ. So káwọn èèyàn kí wọ́n gbé àwọn ìròyìn yìí kan gbé sẹ́gbẹ̀ẹ́ kan, nǹkan tá à ń sọ òun ni kí wọ́n gbọ́ kán lè bá wa tẹ̀lé. Lọ́nà àti ìdènà àìsàn ibà nípìnlẹ̀ yìí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí gómìnà Adémọ́lá Adélékè ti ṣetán láti pín àpò ẹ̀fọn alálòpẹ́. Iléeṣẹ́ ètò ìròyìn àti ìtanijí ní ìpínlẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ètò ìlera nípìnlẹ̀ àti tìjọba àpapọ̀, ikọ̀ Society for Family Health, Catholic Relief Services tó ti pinnu ni wọ́n ti jọ pinnu láti gùn lé ètò ìtanijí fáwọn èèyàn ìpínlẹ̀ yìí lórí ètò náà. Ọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò táwọn ikọ̀ tọ́rọ̀ kan ṣàbẹ̀wò sí iléeṣẹ́ ètò ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń ṣe àwọn ikọ̀ ọ̀hún ní máa wọlé máa rọra, alákòóso fún iléeṣẹ́ ètò ìròyìn ìpínlẹ̀ yìí arábìnrin Olúbùkọ́lá Adéríbigbé gbóṣùbà fún àwọn tó ṣe àtọ́nà ètò ọ̀hún fún ọwọ́ ìrànwọ́ àti ààbò ẹ̀mí tí wọ́n nà sáwọn èèyàn ìpínlẹ̀ yìí. Arábìnrin Adéríbigbé ṣàlàyé pé ìlera pípé jẹ́ ara àfojúsùn ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó fìdùnnú rẹ̀ hàn sí ìgbésẹ̀ àti mádìkù bá àìsàn ibà nípínlẹ̀ yìí
nípasẹ̀ pínpín àpò ẹ̀fọn alálòpẹ́ fáwọn èèyàn. Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, alákòóso fún pínpín àpò ẹ̀fọn alálòpẹ́ nípìnlẹ̀ yìí Dr. Olúfẹ́mi Orógè, adarí ikọ̀ ìpolongo fún Society for Family Health nípìnlẹ̀ yìí Dr. John Ochole àti ọ̀gbẹ́ni Daniel Búrè ṣàlàyé pé mílíọ̀nù 3 àpò ẹ̀fọn alálòpẹ́ ni wọn yóò pín láti ojúlé dójúlé fáwọn èèyàn ìpínlẹ̀ yìí. Bí ó ṣe mọ rèé lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun fún sáà tá a wà yìí, aago 5 kọjá ìṣẹ́jú 15 ní kẹ́ ẹ tún pàdé wa fún ìròyìn ìrọ̀lẹ́. Títí ìgbà náà, ẹ kú ojú lọ́nà. Osbc kó lè dára nígbà tiwa, káyé má bàjẹ́ nígbà tiwa, kókun má wọ̀lú nígbà tiwa, kí ọ̀wọ́n dọ̀pọ̀ lásìkò tiwa, kí tálákà jẹun kóyó dẹ́mdẹ́m. Iwájú lọ́pàá ẹ̀bí tí ń ré sí, oníṣẹ́ ọwọ́ oní àríṣe, kí gbogbo oníṣòwò kẹrẹ́rẹ́ ọjà jẹ, òṣìṣẹ́ ìjọba ẹ̀kọ́ ìṣiṣẹ́ o, káboyún bí wẹ́rẹ́ kájọ̀dọ̀ lọ́mọ, ìbùkún owó ìbùkún ọmọ o. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ní ìpínlẹ̀ àwa, àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, káwọn sọ̀rọ̀ pọ̀ ọ̀lẹ́ lára. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, káwọn sọ̀rọ̀ pọ̀ ọ̀lẹ́ lára. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká ní ìṣọ̀kan, kí Ọ̀ṣun kó lè gòkè àgbà. Ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa, ká sowọ́pọ̀.
sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Ẹgbẹ́ Ọ̀ṣun lárugẹ nílé Ifẹ̀ l'Óṣogbo, n'Iléṣà l'Ẹdẹ, l'Èjìgbò n'Ìlà Ọ̀ràngún, ní Gbọ̀ngán n'Ìkìrun, ìtìlẹ́tòkò kó parapọ̀. Ẹ jẹ́ ká gbé Ọ̀ṣun lárugẹ. Ọ̀ṣun kó dàgbà kó jí kí araba. Tiwantiwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tiwantiwa ní ìpínlẹ̀ àwa. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká sowọ́pọ̀ mọ́lẹ̀ lára. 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 Oníṣẹ́ ọwọ́ oní àríṣe. Kí gbogbo oníṣòwò kẹrẹ́rẹ́ ọjà jẹ. Òṣìṣẹ́ ìjọba ẹ̀kọ́ ìṣiṣẹ́ o. Káboyún bí wẹ́rẹ́ kájọ̀dọ̀ lọ́mọ. Ìbùkún owó ìbùkún ọmọ o. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ní ìpínlẹ̀ àwa. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká sowọ́pọ̀ mọ́lẹ̀ lára. Àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká sowọ́pọ̀ mọ́lẹ̀ lára. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká ní ìṣọ̀kan. Kí Ọ̀ṣun kó lè gòkè àgbà. Ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa. Ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba wa. Ẹgbẹ́ Ọ̀ṣun lárugẹ. Nílé Ifẹ̀ l'Óṣogbo, n'Iléṣà l'Ẹdẹ, l'Èjìgbò n'Ìlà Ọ̀ràngún, ní Gbọ̀ngán n'Ìkìrun, ìtìlẹ́tòkò kó parapọ̀. Ẹ jẹ́ ká gbé Ọ̀ṣun lárugẹ. Ọ̀ṣun kó dàgbà kó jí kí araba. Tiwantiwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tiwantiwa ní ìpínlẹ̀ àwa. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká sowọ́pọ̀ mọ́lẹ̀ lára. The grass is greener on the other side.
That's what I thought before I took the ride. I burned my bridges so I'd never look back.